This is NuMediaTV in London. Live stream with confidence. On this channel, we tell stories through digital content in areas of politics, bad leadership, and governance throughout Africa and the rest of the world. Your feedback and experience is very important to us. It helps us build a more robust community now than ever. If this is your first time on our channels, please don't forget to smash the like button and follow us on Facebook, YouTube, and Twitter. Let's get started. This is NuMediaTV in London. This is NuMediaTV in London.
This is NuMediaTV in London. Warning! The following program contains graphics and images that some people may find disturbing and traumatizing. Some of the violent content may be too intense for some viewers. Viewer discretion is strongly advised. NuMediaTV. Fair Use Act Disclaimer. Fair Use Copyright Disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowances made for fair use for purposes such as nonprofit, criticism, news reporting, comment, teaching, education, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Content disclaimer. The views and opinions expressed in this media or comments on this channel are those of the speakers or authors, and do not necessarily reflect or represent the views and opinions held by this channel's broadcasters. Due to the social nature of this broadcasting channel, videos and audios may contain content copyrighted by another entity or person. This channel's owner claims no copyright to said content. The broadcaster of this channel cannot be held accountable to the copyrighted content. The broadcaster of this channel is a messenger and sharer of information and strives to verify the accuracy of such information, but cannot warrant the accuracy of copyrights or completeness of the information on this channel. On this social media network, we aim to address Nigeria's socio-cultural and political problems in areas of national identity, conflict, poverty, endemic corruption, inequality, nepotism, terrorism, agitation, high level of child mortality, unemployment, poor health, and education, collapsed in infrastructure, cultism, ritual killings, herdsmen crisis, tribalism, and home violence. As a precaution, this channel would also like to state unequivocally that we have all rights to use in all of our media broadcasts over 700 royalty-free tunes. These entire package was purchased and delivered by email. Tuesday, January 12, 2021 at 17:17 hours in London from soundsbest.com and a paid subscription and program from Movavi Video Editor. NuMediaTV. Beyond the headlines. News in its purest form. Live stream with confidence. Contact us on +44 208 180 0433, voice over internet protocol. WhatsApp +44 7467 634 822. The live stream will start soon. Please like, subscribe, share, and to follow us on Facebook, YouTube, and Twitter. Yes, good evening. Good evening all. Good evening world. Good evening London. Good evening my avid viewers and listeners across the whole world. Good night from wherever you are. Because of the differences in the time zones around the whole world. I hope I meet you well. Shidada Nimuba Unikalukuyu. Yes, I'm yours and truly, your brother, your daddy, your egbon, your aburo,
the terrible man called Frank Bello, who speaks truth to power. Today is Sunday, as you can see, Sunday, the 3rd day of December 2023. Yes, for our Yoruba listeners across the whole world. Èní ni ọjọ́ ìsinmi ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2023. Ṣé láyọ̀ àti àlàáfíà ni mo bá oníkálukú yín? Tonight's show is going to be a mixture of both Yoruba and English language. There are some things that I will need to explain those things with my mother tongue. Yes. And what we want to talk about this evening is Yoruba Agitation 2023 updates. The fraud, the lies, and the deception inside the agitation. Yes, ẹ̀rù òbodò. Mo fẹ́ gbá àwọn èèyàn kan ní kò, mo dẹ̀ fẹ́ fi ẹgbá àtòrí, mo fẹ́ fi nà wọ́n ní ìdí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa bí ẹ ti ṣe ń wọlé. Mo promise yín pé aago mẹ́fà gẹ́rẹ́gẹ́ ni aago náà ń sọ ní wákàtí tá a wà báyìí ní ìlú London. Ní dédé aago mẹ́fà ni a wà bí mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. The time in London is exactly 6 o'clock. Every Sundays, I'll be coming live onto your screens. Màmá wá sí ojú amóhùnmáwòrán ní ọjọ́ ìsinmi, every week ọjọ́ ìsinmi ní dédé aago mẹ́fà ní ìlú London. Ìgbàkígbà tí aago náà bá jẹ́ ní ibikíbi tí ẹ bá gbé ti ń wo amóhùnmáwòrán náà, ẹ̀yin lẹ máa ṣí fúnra yín. Ọ̀tọ̀ ní nǹkan tí aago máa sọ ní àwọn tí wọ́n wà ní Asia. Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ ní àwọn àwa tá wà ní Europe. Ọ̀tọ̀ ní nǹkan tí aago máa sọ ní ọ̀dọ̀ àwọn tó tún wà ní America. Mo kí gbogbo yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò náà. Engineer Gbadebo, Anibolaji, Patricia Ibitukemi Don Pedro, Yeti Queen. Yes, Yeti Queen. Fraud, lies, and the deception in Yoruba nation struggle. Gbogbo yín tí ẹ ti mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé èmi ò kàn kí ń sọ ọ̀rọ̀ lásán. Mo ní àwọn nǹkan tí mo máa fi gbé kalẹ̀ láti fi support ọ̀rọ̀ náà tí mo fẹ́ sọ. Because tí mi ò bá gbé ọ̀rọ̀ náà kalẹ̀ kó yé gbogbo yín, ẹ ní mọ ibi tí mo fẹ́ gbé gbólóhùn náà lọ. Ṣé gbogbo yín ṣe ń gbọ́ mi dáadáa o? Ṣé because mo sáré change microphone round ni? Tẹ́ bá ń gbọ́ mi dáadáa,
ẹ bá mi nawọ́ yín sókè, ẹ jẹ́ n rí ọwọ́ yín, ẹ fún mi ní thumb up. Mo ti switch over microphone because ó dàbẹ́ pé microphone yẹn ó disengage ara ẹ̀, so mo ẹ̀ṣẹ̀ tú switch ẹ̀ padà over sí ibi tó wà ní. Bóyá tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ fún mi ní thumb up. Ọ̀rọ̀ náà, thank you Anibolaji, thank you so much for that thumb up. Ọ̀rọ̀ náà máa ní ẹtíkẹ́ díẹ̀, ó máa ní ẹtíkẹ́, torí pé kí ni tí gbogbo yín tẹ́ bá rántí, mo sọ nígbà náà ní around August September 2020, torí pé kí ni mi ò ní gbàgbé, torí COVID àti lockdown tó jẹ́ kí gbogbo oníkálukú wa ó change bí a ṣe ń ṣiṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Now, bí mo ti ṣe rí, ṣe mọ̀ pé mo wà nínú Yorùbá Nation agitation yẹn. Yeti Queen, ìyá wa ẹni, we need today's analysis for closure sake. Analysis náà dẹ̀ máa lè díẹ̀. Èmi ò dẹ̀ mi kì í sọ̀rọ̀ lásán. Mo máa gbé ọ̀rọ̀ náà wá, màá wá fi supporting evidence màá fi sí. Torí pé kí ni evidence tí n bá fi support ẹ̀, ẹnikẹ́ni tó ń bá bí pọ̀nrín bàbá ńlá bàbá ẹ̀ tó ń bá bèrè kó wá jáde kó ní ọ̀rọ̀ náà ò kì í ṣe bẹ́ẹ̀, kó ní kẹ́ni náà wá jáde kó wá challenge mi, kó ní irọ́ ni mo pa. Tí ẹ bá rántí bí gbogbo ọ̀rọ̀ náà bó ṣe di yánpọnyánrin, mo dẹ̀ jáde, mo dẹ̀ ṣàlàyé, mo ní kò ń ṣe bí wọ́n ṣe ń gba orílẹ̀-èdè rẹ̀. Mo ní fine, 1914 amalgamation tó so Nàìjíríà pọ̀, from the southern protectorate, the rich southern wife with the poor northern husband. Mo ní ó ti expire ní 2014, ṣùgbọ́n kí a tó lè jára wa gbà kúrò ní ọwọ́ Nàìjíríà, ó ní gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí a gbé. Mo ṣe gbogbo àlàyé ọ̀rọ̀ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn, níwájú ọba tí mi ò gbọdọ̀ fi purọ́, ọba tí máa jẹ́ ìfúngbẹ̀yìn gbogbo nǹkan tí mo ṣe ní orílẹ̀-èdè ayé. Mo pe Professor Banji Akitoye one-on-one before that period tí Yorùbá World Congress tí Professor Banji Akitoye tó fi lulẹ̀, before that period, immediately tí a ti gbé Professor Banji Akitoye sí ayé ní ọwọ́ nígbà náà, kí gbogbo àwọn èèyàn kan mọ̀ Professor Banji Akitoye, mi ní purọ́ fún yín, mo máa fún Adé Thomas Heritage TV ní credit yẹn because
òun ló sì ní platform tó standard enough tá fi lè fi run campaign níwájú Ọlọ́run àti ènìyàn. Engineer Tajudeen Rahim played an active role as well. And bí a dẹ̀ ṣe propagate Professor Banji Akintoye nígbà náà, the whole world ló gbúrò, because ní ìgbà náà mo ti bá everybody, the Yoruba World Congress ní UK and Europe ni wọ́n jẹ́, mo ti bá wọn map strategy in terms of media strategy and what we have, nǹkan tó yẹ ká sọ, nǹkan tí ò yẹ ká sọ. Tó bá dìgbà interview, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó yẹ ká interview, gbogbo wa máa jókòó, mo máa devise strategies, gbogbo wa a máa devise strategies, question tó jẹ́ pé ìbéèrè tó máa jẹ́ pé a máa béèrè lọ́wọ́ ẹni tí a gbé wá, tó máa jẹ́ pé ọ̀rọ̀ ẹni tó fẹ́ interview ó máa dàbí ọ̀rọ̀ ẹni tí ó fẹ́ ti ẹnu bọ kìnìún lẹ́nu tó fẹ́ lọ wá owó jáde. Ṣé mo pé Yorùbá máa ń pọ̀ òwe kan tó máa sọ pé ẹnu kìnìún lówó wà, ẹni tó bá ti lè tọwọ́ bọ ẹnu ẹ̀ á ká owó jáde. Ṣé wá rí gbogbo strategies wọ̀nyẹn àti bá ti ṣe map ẹ̀ out, ó ṣiṣẹ́ ńgbà náà. Ìgbà náà kò sẹ́ni tó ń jẹ́ Koiki lórí Yorùbá Agitation, kò sẹ́ni tó ń jẹ́ Dara, kò sẹ́ni tó ń jẹ́ Tẹ́ni Ọmọlógo, kò sẹ́ni tó ń jẹ́ kankan nínú wọn. Àwa tá wà at the forefront of it. Adé Thomas, mo ní mo máa fún ní credit yẹn. Erelu Abike Ade, Fatai Ogunribido àti èmi náà. And then coordination, máa fún Tajudeen Rahim TJ, máa tún fóun náà ní credit yẹn, àti gbogbo àwọn team ẹ̀ tó ń jọ wà ní Yoruba World Congress. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ti ṣe ń wọlé, ẹ má gbàgbé bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ ṣe àṣọ yìí, torí pé kí ni mo tún ti ń gbọ́ tí wọ́n tún ti ń sọ wípé ńkọ́ o, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ new orientation, wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó àwọn mídíà jọ, new orientation náà pé èmi ò mọ nǹkan tí wọ́n fẹ́ orientate àwọn èèyàn fún again, because ìgbà náà mo pe gbogbo yín, mo sọ pé Yorùbá nation is becoming a farce, is becoming a false. Ṣẹ́rí for now, mi ò ní purọ́ tàn yín jẹ, kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation mọ́, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ mọ́. Mi ò dẹ̀ ní pé ajá lọ́bọ fún yín, mi ò dẹ̀ ní purọ́ fún yín. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé yín lọ. Àwọn àwòrán wà tí mo fẹ́ fi hàn yín. Àwòrán ní oríṣiríṣi tí mo máa fi hàn yín. Mo tọrọ gáfárà, ẹ jẹ́ n sáré ṣí folder yẹn so that màá lè máa rí àwọn nǹkan tí mò ń ṣe from the other side. Yeah, Yoruba nation,
I want, now, ṣe rí ìgbà tí àwọn tán ní àwọn ọ̀jọ̀gbọ́n tán ní ọgbọ́n tán ní òye tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ètò létò nípa Nàìjíríà àti bí wọ́n ṣe form Nàìjíríà from Western region to Eastern region and Northern region. Ẹ má gbàgbé regions mẹ́ta ni wọ́n pín Nàìjíríà sí. Region mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún nígbà táwọn British colonial rule tí wọ́n ṣì ń rule wá ńgbà náà. Region oníkálukú wọ́n dá wà kánpé ni o. Wọ́n dá wà. Now, torí pé kí ni ìgbà tí bàbá Awólọ́wọ̀ wà ní ayé ní 1947, bàbá Awólọ́wọ̀ ó ní there is nothing called Nigeria. Nigeria is just a mere geographical expression. Narada Franklin, good evening. Ṣé ń gbọ́? Mere geographical expression. And as a matter of fact, bàbá Awólọ́wọ̀ kú torí struggle yẹn ni. Ta ni ẹni tó betray bàbá Awólọ́wọ̀? Yorùbá ẹgbẹ́ ẹ̀ náà ni. Kí ni ègún tí bàbá Awólọ́wọ̀ sọ fún ẹni tó betray ẹ̀ nínú àwọn iṣan ọrùn ẹ̀? Bàbá Awólọ́wọ̀ ní aṣọ máa gbómọ ní ara ni, kò dẹ̀ ní jẹ́ ara ayé. Bàbá Awólọ́wọ̀ ẹ̀wòrán láti ìgbà náà kẹ́bà lè rí gbogbo nǹkan tí bàbá yẹn ti tán, gbogbo nǹkan tí wọ́n ti ṣe ní Old Western Region. Ṣẹ̀rí bí Nàìjíríà ṣe ní Federal Coat of Arms tẹ́ ẹ̀ báyìí tí ì rí Yorùbá Coat of Arms òun ló wà lójú ọpọ́n fún yín. Now, ẹ compare Yorùbá Coat of Arms yẹn, ìwé ìròyìn, ìwé tá ti bá tán ti kọ sílẹ̀, ó jẹ́ ká mọ̀ wípé ńkọ́ Yorùbá Coat of Arms yìí àti Ọ̀ṣun State ló ti gbé jáde. Àwọn Arẹwà àwọn náà ní Coat of Arms títí wọn náà, but fún ilẹ̀ Káàárọ̀ Òjíire nǹkan tí gbogbo àwọn àgbààgbà yẹn tí wọ́n fi ẹnu sọ tán gbé jáde òun náà ni pé èyí tó máa jẹ́ Yorùbá Coat of Arms ní gbogbo ẹ̀ ló ní ìtumọ̀, gbogbo symbols tẹ́rí níbẹ̀ yẹn gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Mo ti kọ́kọ́ sọ fún yín pé this world is run in symbols and in code. Federal Coat of Arms Nigeria mo ti gbé wá fún yín tí mo ti explain táwọn èèyàn kan sọ pé wọn ò mọ meaning ẹ̀. Symbol Nigeria nìyẹn. Eléyìí symbol ilẹ̀ Káàárọ̀ Òjíire, ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Ṣé rí timber tó wà ńlẹ̀ yẹn ó ní ìtumọ̀. Ṣé rí igi kòkó tó wà ní ẹ̀yìn kìnìún yẹn ó ní ìtumọ̀. Erin méjèèjì ó ní ìtumọ̀. Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ títí ẹ̀. Now, ṣe rí mo jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ pé
kò ń ṣe pé kéèyàn kàn máa lọ la ẹnu bla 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 kẹ́kàn máa pariwo kẹ́ máa pariwo bí kẹ́ máa gbó bí ajá. Òun ló máa la ọ̀nà fún yín. Ẹ máa láti fi ọgbọ́n àti ọpọlọ fi rin ìrìn àjò yín ni. Ìrìn àjò tó yẹ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n lo ọpọlọ àti ọgbọ́n fún, wọn ò lò fún. To make matter worse, ẹni tó bá mọ tìjẹ́ àbí tó bá ní nọ́mbà tìjẹ́ kan lọ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà tí gbogbo wọn tí wọ́n wà lórí fóònù tán fi bá mi sọ̀rọ̀ láti convince mi láti wá join ẹgbẹ́ àwọn pé kí n gbàgbé Yorùbá Diaspora League, ẹgbẹ́ tó jẹ́ pé èmi fẹ́ dá sílẹ̀ tí mo ti hand over fún Citizen AY Ayọ̀ Ògúndìmú. Kò ń ṣe pé gbogbo kò ń ṣe ẹgbẹ́ tó máa jẹ́ pé ó máa kó gbogbo ìgbàjọpọ̀ ní ẹgbẹ́ tó máa jẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọlọ́gbọ́n àti ẹni tó ní ọgbọ́n àti ẹni tó ní òye, àwọn ni àwa fẹ́ kójọ sí inú ibẹ̀. Ṣẹ́rí, ẹni tó bá mọ tìjẹ́ kan lọ bèrè lọ́wọ́ ẹ̀. Condition kan tí mo fún tìjẹ́ ni pé ǹjẹ́ gbogbo yín tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá nation, ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín? Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín? And èmi tí mo dẹ̀ ti mọ Yorùbá dáadáa, Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn. Yorùbá wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn. Tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn ni àbá ti lọ ju bá ṣe ń lọ yìí lọ, ṣùgbọ́n kò sí ìfẹ́. Bí ẹ bá ṣe ti ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share ètò náà. Mo ti fi Yorùbá coat of arm mo ti fi hàn yín. Ẹ já wa lọ sí orí ibòmíì. Ṣé rí ìgbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀, problem àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní òun lélẹ̀. Òun rè. Problem àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní nìyẹn. Now, ṣé rí logo yìí? Òun ni logo tí wọ́n design fún Engineer Tajudeen Rahim TJ as Yoruba World Congress UK Europe logo. Èmi as a media professional tí mo dẹ̀ ti handle àwọn very very complex media work and design, kò ń ṣe fún àwọn èèyàn wa lásán, títí mọ́ àwọn òyìnbó. Ẹ má gbàgbé àwọn òyìnbó ló kọ́ mi ní iṣẹ́. So mo kọ́kọ́ condemn logo yìí wípé ta ni ẹni tó bẹ́ẹ̀ design logo yìí, pé tí a bá fẹ́ ṣe iṣẹ́ packaging and then the public relations PR in terms of our image to the rest of the world,
pé ó matter because corporate branding òun ló máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ níbi tí ìwọ gangan ò lè dé but torí pé kí ni branding yìí kò wá standard enough tó now tí ẹ bá wá wò ó mo wá wo logo ti Yorùbá World Congress tí wọ́n ń lò ní ilé tẹ̀ ń wò lójú ọpọ́n yìí official logo Yorùbá World Congress nìyẹn ibi tí problem mi àti tìjẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rèé mo dẹ̀ ní listen tó bá jẹ́ pé Yorùbá World Congress ní Nàìjíríà ti adopt logo yìí as the logo you cannot only add or subtract anything o lè fi kún o dẹ̀ lè yọ nínú corporate branding yẹn because this is the brand they want to send to the whole world as their corporate identity. Mo ní eléyìí tí ẹ gbé jáde yìí pé òun ni corporate branding yìí mo ní mo sorry eléyìí ò ń ṣe brand rubbish ni. Now lẹ́yìn ìgbà yìí lẹ́yìn ìgbà tí gbogbo yánpọnyánrin tí ó ṣẹlẹ̀ tán mi ò ní choice láti rí pé well tán bá ti ní nǹkan tí wọ́n fẹ́ nìyẹn who am I but left to me èmi ò wà comfortable pẹ̀lú ẹ̀. I wasn't comfortable with that brand. Now, kí ni a propagate Professor Banji Akintoye káàkiri gbogbo the whole world between March and May? Ìgbà tó máa fi yá, I think it was around July, August. Then Professor Banji Akintoye wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá World Congress. Ká tó wá dé stage yẹn, ṣẹ́rí ní abẹ́lẹ̀ wọ́n ń pe girl kan ní Ṣọlá Sàlàkọ́. Mo kàn máa sọ eléyìí ní ṣókíṣókí ni. Before kó tó di pé a dé stage yẹn, ṣẹ́rí Professor Banji Akintoye wọ́n ní good intention ní láti March yẹn 2020 tí wọ́n ti lockdown gbogbo the whole world tó jẹ́ pé gbogbo meetings àti everything orí Zoom lóníkálùkù ti ń pàdé ní March yẹn o tá fi gbé Professor Banji Akintoye jáde wọ́n ní good intention. And the good intention tí bàbá yẹn ní nígbà náà because Professor Banji Akintoye ó ní ẹlẹ́dàá títí ẹ̀ ibi tí Professor Banji Akintoye tó ti gbé get it wrong èmi ti ń pariwo ẹ̀ mi ò dẹ̀ ní dákẹ́. Reason tí nǹkan ṣe ń work out in time yẹn General Secretary Yorùbá World Congress èèyàn kan tó ń pè ní Professor Anthony Killer ni and Professor Anthony Killer
professor of strategist ni. Iṣan ọrùn Professor Banji Akintoye nìyẹn. Tí àwọn èèyàn bá ń gbé oríṣiríṣi màdàrú wá láti fi da ọpọlọ Professor Banji Akintoye rú as a leader, Professor Anthony Killer òun ló máa ní prof kò ń ṣe báyìí báyìí tẹ́ bá gbà báyìí ọ̀nà ibi tó máa já sí rèé. Now, what then happened? Ọ̀gbẹ́ni kan tó ń pè ní Akínọlá George òun ló bẹ̀rẹ̀ màdàrú yìí láti Nàìjíríà tó wá try láti convince Tajudeen Rahim ní UK ní bíbáyìí wípé ńkọ́ Professor Anthony Killer wípé Malami ni, wípé ńkọ́ ìjọba Fúlàní ló ń ṣiṣẹ́ fún. Kàkà kí Tajudeen Rahim kó pe Professor Anthony Killer kó make enquiries títí ẹ̀, kí Professor Anthony Killer náà dẹ̀ wá explain circumstances fún, because Tajudeen Rahim ò sí ní Nàìjíríà, kò mọrú ọgbọ́n tí wọ́n ń dá, ọgbọ́n màdàrú, ṣùgbọ́n ó wá fi hàn pé ìṣe ni Akínọlá George ó jealous sí Professor Anthony Killer, ó dẹ̀ fẹ́ make sure pé Professor Banji Akintoye ó depose Anthony Killer so that òun á lè ráyè wọlé sí Professor Banji Akintoye lára ni. Ibi tí ọ̀rọ̀ yẹn gbé ti ń wọ́ nìyẹn. So bí Akínọlá George bó ṣe pàdé mọ́ Tajudeen Rahim ní UK nìyẹn, tí gbogbo wọn tán wá put pressure sí orí Professor Banji Akintoye wípé ńkọ́ prof máa láti depose Professor Anthony Killer nítorí pé kí ni Malami ni. Ṣẹ́rí bí àwọn Yorùbá tí wọ́n láwọn ń jà fún agitation bí wọ́n ṣe ti ń jẹ ara wọn lẹ́sẹ̀. Meanwhile, prof gbọ̀ngbọ̀n fún rẹ̀ ìyẹn Professor Banji Akintoye fún rẹ̀, kàkà kí Professor Banji Akintoye kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, Professor Banji Akintoye wọ́n á fi ṣe one man show. Ṣé ti kọ́kọ́ rí ibi tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀ sí ní wọ́ sí wẹ́wẹ́? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Tajudeen Rahim ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ìyàwó àti ìyálé ni. Yorùbá dẹ̀ máa ń pọ̀ òwe kan, wọ́n ní pàṣán tá fi nà ìyálé ni ó wà lókè àjà tó ń mì lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ báyìí lórí ìyàwó tó bá máa kó ẹrù ẹ̀ náà wọlé. Pàṣán tó fi nà ìyálé yẹn òun náà tún máa fi nà ìyàwó tó fẹ́ kẹ́rù ẹ̀ wọnú ilé ọkọ. So pàṣán tí Akínọlá George tó fi nà Tajudeen Rahim tó fi pàṣán tí Akínọlá George tó fi nà Professor Anthony Killer tó mì lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ lókè, òun náà ni Akínọlá George wá fi nà Tajudeen Rahim gbẹ̀yìn ní UK. Now, ní gbogbo period ìgbà tí a sọ yẹn pé a lockdown ní year 2020, Akínọlá George àti Ṣọlá Sàlàkọ́ àwọn wọ́n ti sáré wọ́n ti lọ register Yorùbá World Congress pẹ̀lú UNPO, Unrepresented Nations People's Organization. Àwọn èèyàn wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ pé bí ẹ pé United Nations body ni
you see wọ́n lè kájọ irú èmi. Now mi ní fẹ́ play ṣé kí n gbé wá so that ẹ kúkú rí kíní ọ̀hún ẹ jẹ́ n wò màá kàn ra play díẹ̀ ṣókí nínú fídíò ọ̀hún tí Professor Banji Akintoye tó give speech nígbà náà ní year 2020 pẹ̀lú UNPO òun rèé. I'm also really delighted actually to be introducing Professor Banji Akintoye. I'm going to unmute him just to make sure that he is actually here. What is so special about the Yoruba World Congress that we're welcoming in today is that in many ways it's a new initiative. There's been a movement for the self-determination of the Yoruba people for many, many years. But just recently, this World Congress met and formed around the leadership of Professor Akintoye. And it seeks to represent all of the people of Yoruba with a very diverse membership within the Yoruba people. And for us, it's just wonderful to see a movement being developed like the World Yoruba Congress under the leadership of Professor Akintoye, who is really a very well regarded and highly known person within his community. And so I'm just delighted to have you join us and to join the UNPO. So the floor is over to you, sir. I want to start by... Now, that was in year 2020. Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George. Ṣọlá Sàlàkọ́ UK ń bí báyìí ló wà base. Akínọlá George ó wà base sí Nàìjíríà. So torí pé àwọn náà gbé Yorùbá World Congress lọ sí UNPO, àwọn méjèèjì yẹn wọ́n wá lérò pé àwọn ti mú hórópọ̀n Professor Banji Akintoye, àwọn ti mú dání pé ìgbàkígbàdé làwọn lè fún hórópọ̀n yẹn kó fọ́ká. Èyó àwọn kẹ́bà lè rí gbogbo fraud, màdàrú, irọ́, èké àti wọ́n ti ṣe fi gbogbo yín bọ́n ti ṣe fi pa owó, òun ni mo fẹ́ gbé jáde fún yín ní èní. Torí ẹ̀ mo ṣe sọ pé show títí èní combination of èdè Gẹ̀ẹ́sì àti èdè abàmì ni màá fi sọ. Ṣé ọ̀rọ̀ náà ń yé yín dáadáa? Torí pé kí ni Ṣọlá Sàlàkọ́ òun àti Akínọlá George náà lọ rẹ́gísítà Yorùbá World Congress pẹ̀lú UNPO, not kò ń ṣe body United Nations o. Ẹ má jẹ́ kí wọ́n pe ajá lọ́bọ fún yín o. Ìyàtọ̀ wà láàrin ajá àti ọ̀bọ. UNPO, Unrepresented Nation People's Organization. UNPO wọn ọ̀dẹ̀ tí gba ìlú kankan fún anybody rí. Àwọn èèyàn kàn waste owó nínú UNPO ni, and as a matter of fact wọn ò rí owó sọ fún UNPO mọ́, so wọ́n ti withdraw membership Yorùbá World Congress. Abbas Ganiu, báwo ni Surulere? Owó ló cost láti jẹ́
Our members wọ́n san annual subscription fún UNPO ní UNPO wọ́n ṣe party United Nations no mo ń tẹnumọ́ fún yín ẹ má jẹ́ kí wọ́n pe ajá ní ọ̀bọ fún yín o. So torí pé kí ni Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George wọ́n ti lérò pé torí pé àwọn làwọn gbé Yorùbá World Congress lọ sí UNPO ẹ̀pọ̀n Professor Banji Akíntóyè ó wà ní ọwọ́ àwọn tó jẹ́ pé àwọn lè fún ẹ̀pọ̀n Professor Banji Akíntóyè pa at any time. So Professor Banji Akíntóyè kò ní option láti jẹ́ pé gbogbo nǹkan tí àwọn bá sọ pé kí prof máa ṣe òun náà ni professor máa ṣe. Ṣé rí gbogbo ìgbà tẹ́mi fi ń retí àwọn agitators kan tán láwọn ní media tán máa gbé Akínọlá George tán máa interview ẹ̀ tán mo kàn máa ń wo gbogbo wọn pé mèsòsó ní gbogbo yín Sùlù Gàmbàrí òun ní gbogbo yín Akínọlá George ń purọ́ fún yín àwa wá sórí social media àwa bẹ̀rẹ̀ sí ní ẹnu àmà játọ́. Now kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ ẹ jẹ́ n fi nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ṣọlá Sàlàkọ́ àti Engineer Tajudeen Rahim Tijé wọ́n wá lọ into fracas. Ṣọlá Sàlàkọ́ kò fẹ́ bá Engineer Tajudeen Rahim ṣe in as much as màá wà fíà ní ara Engineer Tajudeen ó máa ń wà open up for dialogue. Yes tẹ́ bá pè tẹ́ bá ní you are worried about this he's open up ó máa ń wà open up for dialogue. Mo dẹ̀ admire nǹkankan nípa leadership style ẹ̀ because òun náà ní ẹlẹ́dàá títí ẹ̀ o mi ò dẹ̀ ní purọ́ mọ́ ẹlẹ́dàá ẹ̀. Bóyá Ṣọlá Sàlàkọ́ tó jẹ́ pé nígbà náà òun àti Akínọlá George wọ́n ti mú horopọ̀ Professor Banji Akíntóyè torí pé àwọn náà gbé Yorùbá World Congress náà gbé lọ sí UNPO tó ti lérò pé àwọn máa fún horopọ̀ Professor Banji Akíntóyè pa pé nǹkan kí nǹkan táwọn bá ní kí Professor Banji Akíntóyè ṣe òun náà ló máa ṣe. Ṣọlá Sàlàkọ́ òun àti Akínọlá George wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbìmọ̀ bí wọ́n ṣe máa fi pàṣán tó ti wà lórí òkè àjà tó ń jà báyìí lórí Engineer Tajudeen Rahim wọ́n á bẹ̀rẹ̀ sí ní discuss ẹ̀ kò ń ṣe wọ́n ní ẹ fi etí ara yín kí ẹ fi gbọ́ àwọn nǹkan míì ṣì wà ó tẹ̀sí máa gbọ́ o. Now ẹ kọ́kọ́ gbọ́ ilé ẹ kọ́kọ́ gbọ́ WhatsApp conversation láàrin Ṣọlá Sàlàkọ́ àti ẹni tí àwọn agitators kan tí wọ́n ń gbé gẹ̀gẹ̀ tó ń rò pé èèyàn yìí ní Akínọlá George ẹ gbọ́ conversation náà ṣé bí leader ṣe ń ṣe rèé ẹ gbọ́. The shit is going to hit the fan, and if we don't manage this situation very well, we are going to expose ourselves openly outside. So, my final submission. Next time Mrs. Shola wants to do, we want to talk to Baba Akintoye. It is not only you that will talk to Baba Akintoye. The coordinator from Canada, or the coordinator from Italy, or the coordinator from Germany,
or the coordinator of Sweden, we should go ahead and tender this our case known to him, and the patron Baba Ajala, who is one of the patrons they used to form YWC in UK. The man has been, we gave him a riot act that is either he gets rid of Tajuddin or he reports and they deregister YWC in the UK, and we start all over again. So the matter is no longer a matter of talking about rhetorics anymore. This is a struggle. The problem in the diaspora is the UK, and this they also reported this man to me too. This man was also reported, Citizen AY. That Citizen AY is another psycho. That is another psycho. The same behavior of Tajuddin is the same behavior of this guy. That everybody must come under them and be doing yes sir, yes sir, yes ma'am, yes sir, yes sir, yes sir. It's the same attitude. So, and I now found out that all these people have some things in common. These people are reactionaries, they are not revolutionaries. You know, there's a difference between reactionaries and revolutionaries. As at May 2019, as at June 2019, 99% of these people are still shouting restructuring and one Nigeria. So this issue of just coming abroad, they are just like they are just lukewarm people. Just they will soon run out of gas because they are not solid. But they would have destroyed all of us if we don't quickly get rid of them as fast as possible. So AY case is another case, none of my business, because it's already used to is creating havoc, wrecking havoc in the diaspora too. So UK needs to go. The TJ's team needs to go. We need to make strong statement, pass strong statement, talk to people that needs to be talked to. We mobilize extremely well, and we read the riot act to Baba Akintoye. You either choose TJ or you choose YWC. It has gotten to this level. So thereby, I don't want to talk much more than this. There's still a lot of things to be done. Hopefully, I'm going to attend several meetings with the people in UK. But now we are going to get rid of this cancer. So it's cancer. It's a cancer. It's a growth. It's a malignant tumor. So I don't want to say more than this. Thank you very much. Thank you. I don't know what to say. In that case, unless anyone has anything else to say, I'm going to bring the meet. Oh, Samuel. Sorry, Samuel, you've put your hand up. Final comment from you, and then I'm bringing the meeting to a close zone because it's an hour and a half. Oh yeah, so big. Now, ṣé ẹ ti fi etí ara yín gbọ́? Ẹ fi etí ara yín gbọ́ àbí ẹ fi etí ara yín gbọ́? Gbogbo yín kò kọ́kọ́ yé yín nígbà tí mo sọ pé pàṣán tí Akínọlá George tó fi lu Professor Anthony Killer tó pàdé mọ́ Tajuddin Rahim nígbà náà tí tìjẹ́ ò dẹ̀ mọ̀ pé Akínọlá George òun gangan ni èṣù màdàrú, òun gangan ni àṣetánì tó ń da movement tó ń dàrú, pé pàṣán tí Akínọlá George tó fi lu Professor Anthony Killer tó fi lé Professor Anthony Killer bí ìgbẹ́ ó wà lórí òkè àjà báyìí tó dẹ̀ ń jà lórí tìjẹ́ tí tìjẹ́ náà mọ̀.
ẹ ti fetí ara yín gbọ́. Mo lérò pé Citizen AY ṣẹ́ni tó ó dárúkọ Citizen AY torí pé kí ni Citizen AY kò kí ń ṣe èèyàn kan Ayọ̀ Ògúndìmú, kò ń ṣe èèyàn kan tí ẹ kàn lè tì síbì kan anyhow. Citizen AY ó ní mind títí ẹ̀, èèyàn tó dẹ̀ wà pretty straightforward ní. Ṣé ẹ̀yin náà ti rí ń sìn pé àti Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá Jọjọ ṣe ti rí páwọn gangan ní Malami torí pé kí ni nǹkan tó tún sọ. Ó ní Citizen AY àti Engineer Tajudeen Rahim TJ wípé reactionist ni wọ́n kì í ṣe revolutionist. Tambọ̀rọ̀ ọba ṣègẹ̀mú tó mo bá ń zá ni. Mo ti sọ fún yín, èyí kì í tán bá bí aláya bàbá ńlá bàbá ẹ̀ tó bá béèrè kò mí lára. Wọn ò tí ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò tí bí pọ́n ni bàbá ńlá yín. Ṣé ẹ ti gbọ́? Gbogbo yín ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ mọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ilé. Ẹ má gbàgbé, mo ní Professor Banji Akintoye at the embryo stages ní gbogbo ìgbà àárọ̀ tá fi bẹ̀rẹ̀ struggle yìí. Bàbá yẹn ó ní good intentions. Àwọn méjèèjì tó fún ẹ pé Professor Banji Akintoye, èèyàn méjì ní Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George. Ẹnu mi gbà ó tún sọ, ẹni kan jáde ó ní TJ, kò ń ṣe pé bóyá mo ń support TJ o, ṣùgbọ́n bí ṣe rí, the Bible says speak the truth and let the devil be ashamed. Lórí òótọ́ ẹ̀yà pa mí síbẹ̀ ni o. Tó bá ti jẹ́ pé lórí òótọ́ ibẹ̀ lẹ máa pa mí sí o, ṣùgbọ́n kó tó pa mí èmi gangan fúnra mi máa jẹ́wọ́ fún ẹ o wípé wàá fi ilé ayé yìí sílẹ̀, wàá fi ilé ayé yìí, máa make sure pé o fi ilé ayé yìí o fi sílẹ̀, o dẹ̀ dèrò ọ̀run. Mi tẹ́ wo bó ṣe máa dèrò ọ̀run kò tiẹ̀ tí wàá ní sí àǹfààní fún ẹ kó wá lọ jẹ́ àkúdàáyà, kò ní sí àǹfààní yẹn. Ó ní TJ reactionist ni, Citizen AY reactionist ni, wọn ṣe revolutionist. Now kí ni nǹkan tó tún sọ nínú fídíò yẹn? Ó ní kí wọ́n get rid TJ àti Citizen AY ASAP as soon as possible, and then kí Ṣọlá Sàlàkọ́ kó make sure pé òun get rid gbogbo team TJ pátápátá. Ọ̀rọ̀ náà ṣì pọ̀ o. Ó láwọn máa lọ ka riot act fún bàbá Banji Akintoye wípé ńkọ́ is either kí Professor Banji Akintoye kó get rid TJ or kí bàbá kúrò ńbẹ̀. So in other words, Akínọlá George ó ti get rid Anthony Killer already, Ìṣọ̀run prof, professor of strategist. Akínọlá George professor gbọ̀ngàn ló tún wá fẹ́ aim so that òun á wá gba ipò yẹn as the leader of the group. Ó ní gbogbo àwọn tó wà ní UK pé cancer ni wọ́n.
ẹ jẹ́ n tún gbé the second video yẹn fún yín, ẹ tún gbọ́ second one yẹn. Mo tag eléyìí as Ṣọlá Sàlàkọ́ versus TJ. Ẹ tún gbọ́ ìyẹn náà, ohun rẹ̀ ó ń bọ̀ wájú yín. To be led by the President General, Yoruba World Congress, irrespective of your organization, how old it has been, it doesn't matter. It is about us getting to the promised land. And if that is the case, you either work according to the laid down rules that have bring us to the limelight of the international community through UNPO, or you get out. So that you don't cause trouble for us. Now, Shetty Bonsi, what brought them to the international community through the UNPO? Shetty gbogbo fraud. Ṣé ẹ ti ń patch gbogbo ẹ̀ pọ̀ báyìí sìn? Ìgbà tí mo sọ fún yín pé àti Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George, UNPO náà fi ń kàjọ Professor Banji Akíntóyè tó fi mú horópọn bàbá báyìí. Ipe bàbá horópọn yín méjèèjì wà lọ́wọ́ wa o. Ìkan wà lọ́wọ́ Ṣọlá Sàlàkọ́. Ìkan wà lọ́wọ́ èmi Akínọlá George. Tí n bá ti signal sí Ṣọlá Sàlàkọ́, bàbá adẹ́dẹ́ àti fún horópọn méjèèjì yín pátẹ́ máa fi kú o. Nǹkan tó ń ṣe nìyẹn. Mission wọn òun nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run wá fún wọn ní mission yẹn ṣe torí pé kí ni? Ọlọ́run òtítọ́, Ọlọ́run mímọ́, kò ń ṣe Ọlọ́run àbòsí. Mímọ́ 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 ni Ọlọ́run ọba. Ọlọ́run ọba ò kì í ṣe Ọlọ́run àbòsí. Now, ó dé stage ibì kan tó wá jẹ́ pé Ṣọlá Sàlàkọ́ ó wá lọ form parallel organization in the UK. Ǹjẹ́ gbogbo yín ǹjẹ́ wà wẹ́ àpé Ṣọlá Sàlàkọ́ ó form parallel organization for Yoruba World Congress òǹrè nígbà náà. Ṣé rí gbogbo ilé tẹ́ bá rí mo clip grab gbogbo everything mo dẹ̀ save wọn securely ni. Ṣé rí parallel organization Facebook page wọn rèé o. Tẹ́ bá rí àwọn browsers tí mo ṣí ẹ̀rí ń bẹ̀ bí n dẹ̀ ṣe clip grab ẹ̀. So parallel organization tí Ṣọlá Sàlàkọ́ tí wá dá sílẹ̀ òun náà ni wọ́n pè ní Yoruba World Congress International. Yoruba World Congress International, parallel group formed in the UK by Ṣọlá Sàlàkọ́ and Akínọlá George. Wọ́n lè ti bring down page yẹn sìn. A ṣì máa tún go into a lot more. Àwọn nǹkan tí n tún máa gbé jáde fún yín. Tó bá jẹ́ pé ká divide the show yìí into two. I divide it into two. Ibikíbi tí 1.5 hours wákàtí kan àtààbọ̀ tó bá gbégbé wa dé àgbédébẹ̀ tó bá tún di Sunday tó ń bọ̀ àtúgbé láti ibi tàbá gbé ti parí ẹ̀ sílé ni. Mi ìfẹ́ lò kọjá wákàtí kan àti àbọ̀ torí àwọn tó lè fẹ́ wo show náà. Ṣẹ́tírí Facebook page wọn òun rè ńgbà náà tí wọ́n fi form parallel organization táwọn náà wá tó àpè tiwọn náà ní Yoruba World Congress International. Now, nǹkan tó wá tiẹ̀ tó wá yà mí lẹ́nu náà nípa parallel organization yìí pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n tó wá jù sí
ó jẹ́ nǹkan ìbànújẹ́, nǹkan ìbànújẹ́ ló jẹ́. Ẹ wòran, ǹjẹ́ ẹ rántí logo Yorùbá World Congress tí mo sọ fún yín pé mi tiẹ̀ láìkí bó ṣe design ẹ̀, mi ní dárúkọ ẹni tó design ẹ̀, lórí parallel group tí wọ́n form ní UK tí Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tí wọ́n form Yorùbá World Congress International. Now ẹ wò wọ́n cross out logo Yorùbá World Congress UK Europe TTJ lórí Facebook wall wọn, ṣètò cancel it out. So wọ́n sọ indirectly wípé ń kọ́ fake òun nìyẹn, àwọn ni authentic. Ẹ má gbàgbé video conversation Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tí mo kọ́kọ́ play fún yín, àti the second one tó ní àwọn làwọn bring Yorùbá World Congress into the limelight torí pé kí ni àwọn làwọn gbé lọ sí UNPO, Unrepresented Nations Peoples Organization, not Parliament. They are not part of the United Nations. Sherry, slide 2 nìyẹn. Slide ẹlẹ́kẹta tí mo fẹ́ gbé wáyé ó máa bà yín nínú jẹ́ o. Ẹ wòran, ẹ wò nǹkan tó ń publish lórí Yorùbá World Congress International tí Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tí wọ́n head. Ẹ wo bí tí arrow dúdú yẹn tó gbé point sí. Ẹ wo àwòrán tí wọ́n display síbẹ̀. Ẹ wo shape nǹkan tí wọ́n fi display ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe báyìí fún yín. Ẹ jẹ́ n wò bóyá mo lè expand ẹ̀ díẹ̀ fún yín kẹ́ bá lè rí dáadáa nǹkan tí àwọn nǹkan tí wọ́n gbé, nǹkan tí wọ́n post sórí agitation táwọn fẹ́ agitate fún ilẹ̀ káàárọ̀ òjíire. Ohun rẹ̀ ẹ wò, kí nìyẹn jọ lójú yín? Nǹkan tí wọ́n ń gbé sórí àwòrán nìyẹn o. Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George lórí platform wọn tí wọ́n form, kí leléyìí jọ? For Yorùbá Nation. Ṣé gbogbo àwọn tán bá rí ṣé wọn ni máa fi ń ṣe yẹ̀yẹ́? Ẹ jẹ́ n túbọ̀ blow it out a little bit fún yín kẹ́ bá lè rí dáadáa. Ẹ wò, nǹkan tí wọ́n ń gbé sórí ẹ̀ nìyẹn o, sórí platform wọn. Nǹkan tí wọ́n gbé sórí platform wọn nìyẹn. Organization yẹn ẹ̀rí kò terrible. Ó terrible àbí kò terrible? Terrible. Ṣẹ́rí tí n bá ń wo gbogbo everybody màá kàn máa ṣẹ́rí màá kàn wò báyìí, ìgbà mi màá kàn fọwọ́ lẹ́rán, màá dẹ̀ máa rẹ́rìn pé ẹ wo àwọn èèrà yìí. Èèrà lèmi máa ń pè gbogbo wọn,
èèrà ní gbogbo wọn. Èèrà. Ṣé mọ̀ ẹ mọ̀ nǹkan tó ń pè ní ant, they are all ants. Èèrà. Èèrà. Ant. Èèrà. Ọ̀rọ̀ náà pọ̀. Ọ̀rọ̀ náà ó pọ̀ torí àwọn tó bá máa wo show náà máa fẹ́ ṣe àwọn ọ̀rọ̀ kan, àwọn nǹkan kan tí tú wá jáde o tó jẹ́ pé tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù, irọ́ tí wọ́n ń pa fún yín, the fraud, the lies, the deception, oníkálukú yín ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ras, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní buy agenda irọ́ àti fraud tí wọ́n dẹ̀ ń gbé kalẹ̀ fún yín. Nǹkan tó ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún èmi nìyẹn. Now ẹ lè fẹ́ gba Yorùbá nation. Yorùbá nation ọ̀hún tẹ fẹ́ gbà, ẹ wòran, ẹ wo gbogbo flag tẹ́ ń gbé jáde. Mo ṣe ń padà bọ̀ lórí eléyìí, oríṣi flag mẹ́rin. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ gba Yorùbá nation rèé? Ṣẹ̀rí flag èyí tó wà ní apá òsì lókè yẹn, flag ìranù tí Akínọlá George tó fi support evidence ẹ̀ nígbà tí òun àti Ṣọlá Sàlàkó àti Akínọlá George tó ń gbé Yorùbá World Congress tó ń gbé lọ sí UNPO. Kò ń ṣe Yorùbá nation náà gbé lọ sí UNPO. Ṣé tí ń gbọ́? Yorùbá World Congress. Kò ń ṣe Yorùbá nation náà gbé lọ sí UNPO. Yorùbá World Congress. Àwọn Biafra náà ṣe presentation lọ́jọ́ yẹn, but Biafra ni wọ́n lò. Kò ń ṣe Yorùbá nation náà gbé lọ o. Yorùbá World Congress. Now problem wá ṣẹlẹ̀ later torí pé kí ni, ìgbà tí Professor Banji Akintoye tó dissolve Yorùbá World Congress, tí Yorùbá World Congress tó wá subsequently di ẹ̀wòrán ìlànà, tó di ìlànà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ ìdí tí Professor Banji Akintoye tó fi ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá World Congress mọ́, because Professor Banji Akintoye ó fẹ́ run one man show. Prof kò dẹ̀ fẹ́ bá gbogbo àwọn àgbààgbà yòókù ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire. Yeti Queen, jẹ́ n ka comment ẹ because mo monitor gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí tablet mi. You said, here we go, the truth is exposed. Agitators were made to believe that Yoruba Nation is a member of UNPO. Now, Yeti Queen, jẹ́ kí n tún play ẹ̀ fún ẹ kó tẹ́tú gbọ́ dáadáa o.
jẹ́ n tún play ẹ̀ dáadáa kẹ́ gbọ́ ẹ̀ la etí yín sílẹ̀ o presentation UNPO tí Professor Banji Akintoye tó lọ present paper through Zoom ní I think it was in April or May ẹ tún gbọ́ o ẹ tẹ etí yín sílẹ̀. To be led by the President General. I'm also really delighted actually to be introducing Professor Banji Akintoye. I'm going to unmute him just to make sure that he is actually here. What is so special about the Yoruba World Congress that we're welcoming in today is that in many ways it's a new initiative. There's been a movement. Did you hear that? Not Yoruba Nation. Yoruba World Congress. Not Yoruba Nation. Let me play it once again for you. I'm also really delighted actually to be introducing Professor Banji Akintoye. I'm going to unmute him just to make sure that he is actually here. What is so special about the Yoruba World Congress that we're welcoming in today is that in many ways it's a new initiative. There's been a movement for the self-determination of the Yoruba people for many, many years. But just recently, this World Congress met and formed around the leadership of Professor Akintoye. And it seeks to represent all of the people of Yoruba with a very diverse membership within the Yoruba people. And for us, it's just wonderful to see a movement being developed like the World Yoruba Congress under the leadership of Professor Akintoye, who is really a very well regarded and highly known person. About Yoruba Nation, Yoruba World Congress, Yoruba people, nothing. Yoruba Nation or struggle for self-determination. No. Yo. Oh Lord God, help us. Àìkàwé ẹlòmíì kò jẹ́ kí ẹlòmíì ní ọgbọ́n. Àìkàwé ṣe ń gbọ́. Àwọn tó ń dẹ̀ tí wá kàwé láàrin yín kàkà kan ní ọgbọ́n wọn tiẹ̀ tí wá ní nǹkan kan ẹni tí ò tiẹ̀ tí wá kàwé ó tún wá ní ọgbọ́n jù wọ́n lọ. Ó tún ní ìmọ̀ àti òye ju ẹni tó kàwé lọ. Bí mo ti máa ṣe ń sọ òun ṣe gbogbo ẹni tó kàwé ló ní common sense. Òun ṣe gbogbo professor ló ní common sense. Òun ṣe gbogbo doctor ló ní common sense. Ẹni tí ò kàwé rárá tí ò tiẹ̀ tó jẹ́ pé primary 6 ló kà tó fi jáde ìmí common sense agbárí ẹ̀ ó ju ti professor lọ. Yẹtí queen torí ẹ̀ mo ṣe máa ń wo gbogbo yín tí máa kàn rẹ́rìn-ín máa tún rẹ́rìn-ín máa yó pé ẹ máa wo àwọn mèsòsò àwọn súlùgàǹbàrí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dà yín bí ẹran wọ́n ń dà yín bí màálùú gbogbo yín wọ́n ń dà yín bí ẹran wọ́n tún wá ń dà yín bí màálùú. Iti queen ó ní bí irọ́ bá lọ ní 20 ọdún ọjọ́ kan ni òtítọ́ máa tẹ̀lé. Bóyá kí n dẹ̀ extend the show náà up to 2 hours. Ṣé bẹ́ẹ̀ ti fi tí ara yín gbọ́
kí ni òyìnbó yẹn dárúkọ? Kò dárúkọ Yorùbá nation àbí agitation. Introduction ẹ̀ ṣe rí pé òyìnbó yẹn ó wà very very careful with words. Dutch dẹ̀ ni máa yẹn o, because UNPO, I think their secretariat is based in Holland. Dutch ni bọ̀bọ̀ yẹn. Ṣe rí pé ó wà very very careful. Irọ́ tí Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tí wọ́n ń pa fún àwọn ọmọ Yorùbá pé àwọn làwọn gbé Yorùbá nation lọ sí UNPO, Yorùbá World Congress náà gbé lọ sí UNPO, and ẹ̀dẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tí Professor Banji Akintoye change orúkọ Yorùbá World Congress to Ìlànà Ọmọ Oòduà. Professor wa fẹ́ lọ change orúkọ yẹn ní UNPO. Àwọn UNPO sọ pé they don't operate that way, wípé prof kan lè ṣàdédé wá pé Yorùbá World Congress náà fi gbé orúkọ wọlé, wọn ò dẹ̀ lè tún change ẹ̀ sí Ìlànà Ọmọ Oòduà. Ǹjẹ́ Professor Banji Akintoye sọ fún yín pé ìgbà táwọn lọ bá UNPO pé àwọn fẹ́ change orúkọ Yorùbá World Congress sí Ìlànà Ọmọ Oòduà, ǹjẹ́ wọ́n sọ fún yín pé àwọn fẹ́ change ẹ̀ sí Yorùbá nation? Ìyẹn náà tún fàjà láàrin Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George. Ibi tí tírélà gbé ti gba àárín Ṣọlá Sàlàkọ́, Akínọlá George àti Professor Banji Akintoye nìyẹn. Prof wọ́n á bẹ̀rẹ̀ sí ní run agitation as a one-man business. Prof wá rí pé there is money to be made from the diaspora. Akínọlá George òun náà rí pé there is money to be made from diaspora. So torí pé kí ni Akínọlá George mọ̀ pé there is money to be made from the diaspora, so Akínọlá George ó wá lo Ṣọlá Sàlàkọ́ láti make sure pé Ṣọlá Sàlàkọ́ máa láti disable Tajudeen Rahim ní UK. Ipe Tajudeen ò dẹ̀ gbọ́dọ̀ rí ẹnu sọmọ́, kò gbọ́dọ̀ ipe kó crumble Tajudeen Rahim àti ẹgbẹ́ ẹ̀ ní UK. Tí ò bá sí formidable force àti pé kò sí wọn ṣe mọ̀ pé mo ti máa ń sọ pé kò sí wọn bí aláyàbá banla any one of these people rè kò sí. Ẹ jẹ́ tí wọ́n já yín nírọ̀ kan, the same Akínọlá George yìí ó tún wá lọ form ẹgbẹ́ kan again pẹ̀lú WhatsApp group. So this man called Akínọlá George ó tún wá ní audacity láti tún wá fi orúkọ mi àti WhatsApp number mi tó wà lórí screen, ó tún wá include mi sínú ẹgbẹ́ yẹn. Èmi dẹ̀kẹ̀ rí ṣe mọ̀ pé mo níwèrè lórí, èmi níwèrè lórí gan. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn mi, ẹ wo mi dáadáa, Frank Bello kì í ṣe èèyàn tó gbádùn. Tẹ́ bá lérò pé mo gbádùn, mi ò gbádùn. Mi ń ṣe èèyàn tó gbádùn. Ṣé rí pẹ̀lú ìbínú tí mo tiẹ̀ fi jí ní àárọ̀ ọjọ́ náà tí mo rí mẹ́sẹ̀jì náà, táwọn tó tún add mi sórí another group yìí, mi tiẹ̀ belong to any Yorùbá agitators group mọ́ anyway. Tí mo wò ta ni administrator Akínọlá George, ṣe rí ẹsẹ̀kẹsẹ̀ ni mo exit group yẹn, mo dẹ̀ delete group yẹn, mo dẹ̀ block, nígbà tí mo exit ẹ̀ mo kọ́kọ́ block wọn and then mo delete wọn. So this same Akínọlá George tèmi mọ antecedent ẹ̀, tí mo mọ gbogbo bó ṣe ń operate, tó dẹ̀ mọ̀ pé irrespective of bóyá èmi àti Tajudeen Rahim àṣemọ́, mi lè ever sọ pé kí n lọ tún join or kí n form another organization. I've said goodbye to Yorùbá nation because the fraud, the lies and the deception was just too much for me to handle. This same man called Akínọlá George ó ní audacity láti tún fi orúkọ mi sínú group to form. Ṣégebu tó mo banza ni. Ṣé rí gbogbo àwọn tó ń sọ pé Yorùbá nation, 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 Yorùbá n
Narada Franklin, let me take your comment. You said Professor Akitoye, Akinola George, and Shola Salako are guy men pushing a heist scheme. Indeed, heist. Heist. Yes. Heist is a big time stealing. Rogues. There's a lot of, there is a lot. Ẹ má jẹ́ ká push ẹ̀. Mo ti ní mi fẹ́ lò kọjá Alhaji Oṣuọládé Ọládòṣù Alákùfọ̀ bàbá Ìbàdàn. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbórí wọlé. Ẹ bá wa share Yorùbá la fi ń sọ ọ̀rọ̀ náà. Torí pé kí ni ọ̀rọ̀ tí ọjọ́ òní ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire ni ọ̀rọ̀ gbogbo irọ́ màdàrú bí wọ́n ti ṣe fi orí yín gbára yín gbogbo bí wọ́n ti ṣe fi yín pa owó orí platform yìí òun la gbé tí ń kàn wọ́n níkò. Ẹ rí bẹ́ẹ̀ àwọn nǹkan tí mo ṣì máa gbé jáde sípò pẹ̀lú evidence pẹ̀lú bàbá evidence so ìgbà tí prof tí wọ́n fi Yorùbá World Congress tán jálulẹ̀ tán wá gbé ìlànà ọmọ Oòduà jáde prof wọ́n wá padà lọ sí MPO wípé ńkọ́ o kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá World Congress mọ́ wípé ìlànà ọmọ Oòduà dẹ̀tún nísìn ṣùgbọ́n ibi tí Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tó jẹ́ pé wọ́n ti gbé mú kórópọ̀n bàbá Banji Akíntóyè dání ni pé bàbá lérò pé òun máa lè change orúkọ tí wọ́n fi gbé ìwé wọlé ní UNPO ṣé ẹ ti fetí ara yín gbọ́ UNPO wọ́n sọ nǹkan kan pa Yorùbá nation no Yorùbá World Congress ni wọ́n dárúkọ àti Yorùbá people. Ẹ tún fetí mo ti play it several times. So bàbá lérò pé ó máa wà easier fóun láti change orúkọ torí pé òun ni leader whereas àwọn tí wọ́n gbé Yorùbá World Congress lọ sí UNPO Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George wọn tún contact wọn o bàbá tún gba ẹ̀yìn títí wọn bàbá lọ sí UNPO làwọn yẹn sọ pé ṣe mọ̀ pé òyìnbó ò dẹ̀ ní purọ́ àwọn ò kí ń operate bẹ́ẹ̀ yẹn wípé gbogbo executive Yorùbá World Congress wọ́n máa láti gbogbo ara wọn jọ bàbá ò dẹ̀ bá Ṣọlá Sàlàkọ́ ṣe mọ́ àti Akínọlá George bàbá ti fi àwọn yẹn náà ó ti fi wọ́n lulẹ̀. Narada Franklin, let me read your comment for the whole world. You said UNPO is an international organization established to facilitate the voices of unrepresented and marginalized peoples worldwide. It was formed February 11, 1991 in The Hague, Netherlands. Correct. I said it earlier on that the organization is based in Holland. So bàbá wọn wá tó wá fẹ́ lọ yí àwọ̀ padà
ní UNPO wípé ńkọ́ o ìlànà ni kí àwọn UNPO tún fi sí orí ìwé wọn o, àwọn yẹn bá yarí. Ọ̀rọ̀ dìhun, ọ̀rọ̀ pè sí jẹ́ o, ọ̀rọ̀ dìhun. Ọ̀rọ̀ dìhun, ọ̀rọ̀ pè sí jẹ́ o, ọ̀rọ̀ dìhun. Now, nígbà tí bàbá Banji Akíntóyè tí wọ́n sọ tán fi di Yorùbá World Congress tán fi lulẹ̀ tó lulẹ̀, ó dáyàn pọ̀nyánrin sílẹ̀ to the extent tó jẹ́ pé in fact èmi àti Tìjẹ́ Tajudeen Rahim agbọ́n mi sí fúnra wa gan rẹpẹtẹ, agbọ́n mi sí. Mo dẹ̀ wá sọ fún pé listen, tí Banji Akíntóyè bá ti sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá World Congress mọ́, gbogbo àwọn àgbààgbà yòókù náà tèmi ti bá sọ̀rọ̀ tó yẹ kí Professor Banji Akíntóyè máa ṣiṣẹ́ pẹ̀lú, àwọn bíi Chief Tọ́lá Adéníyì, Dr. Amos Akingba, Pa Ayọ̀ Adébánjọ, Gbóyèga Adéjùmọ̀, àwọn tí Afẹ́nifẹ́re. Professor ò kàn lè dá ṣe nǹkan. Yes, professor wà nínú Afẹ́nifẹ́re ṣùgbọ́n Professor Banji Akíntóyè politician ni. Òun gangan tún wá da gbogbo àwọn tán wà nínú Afẹ́nifẹ́re. Just like bí Professor Banji Akíntóyè bó ṣe fẹ́ change gbogbo dynamics Yorùbá World Congress tó jẹ́ pé òun kò dẹ̀ pẹ̀ lára àwọn tán found ẹ̀ tó wá fẹ́ change gbogbo dynamics ẹ̀ the same way náà nígbà náà láyé ìgbà yẹn ni Professor Banji Akíntóyè ló fẹ́ change gbogbo dynamics Afẹ́nifẹ́re táwọn yẹn náà gbà fún. So prof ti ní certain way láti máa fi change dynamics structure nǹkan tó wà ńlẹ̀. So he's an expert. So gbogbo àwọn àgbààgbà yòókù, Chief Tọ́lá Adéníyì, Dr. Amos Akingba, Baálẹ̀ Èkó Tẹ̀dó, gbogbo wọn kàn yẹra ni. Gbogbo wọn kàn yẹra fún Banji Akíntóyè ni. So ìgbà tí prof tó wá sọ pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá World Congress mọ́, èmi mo interview Dr. Amos Akingba, mo interview wọn. Bóyá tó bá di next Sunday màá prepare tape tí mo fi interview Dr. Amos Akingba ní time yẹn. These were brilliant people. Àwọn tó jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Chief Tọ́lá Adéníyì, Dr. Amos Akingba, wọ́n ti wà too hot fún Professor Banji Akíntóyè ṣùgbọ́n wọ́n dẹ̀ accept pé ó yá Banji Akíntóyè ìwọ lead. Gbogbo agbárí táwa máa lò jẹ́ káwa máa lò, ìwọ ṣáà wà ń bẹ̀ as leader. Gbogbo àwọn crop àwọn leaders wọ̀nyí wọn ò ní kẹ́ máa dá owó. Ẹ má tún gbàgbé mo pé bó ṣe interview lórí platform mi yìí pẹ̀lú Gbóyèga Adéjùmọ̀ lára àwọn Afẹ́nifẹ́re chieftains tó dẹ̀ sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ní kí gbogbo ẹ̀yin diaspora máa dá owó wọ́n fẹ́ fraud yín ni o, wọ́n fẹ́ 419 yín ni o. Wípé owó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo àwọn ọmọ Yorùbá tó ní owó lọ́wọ́ wípé wọn ò ní ìdówó yín ní diaspora. Tí yánpọnyánrin bá ṣẹlẹ̀ ìgbà yẹn lẹ máa mọ̀ pé Yorùbá owó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire.
wípé tá bá tiẹ̀ máa dá owó, Gbóyèga Adéjùmọ̀ ń sọ bẹ́ẹ̀ lórí interview yẹn tí mo fi interview ẹ̀, ṣé gbogbo bí wọ́n ṣe ń dá owó tí wọ́n ń sọ pé kí gbogbo àwọn, ó ní ẹ má dá owó, àsìkò àti dáwọ́ ò tí tó, ó ní tí àsìkò bá máa tó, ó ní tí organization tó máa gba Yorùbá nation tí gbogbo ẹ bá ti wà solid, ó ní system tí organization yẹn máa adopt ní the same system táwọn Jews tí wọ́n implement up till today, pé kò ń ṣe dandan kí gbogbo yín kẹ́ máa sọ pé ẹ fẹ́ dá £50, ẹ fẹ́ dá 100 pounds, ẹ fẹ́ dá £300, when tó máa donate £1,000. ó ní ó tún fi ṣàlàyé fún mi pé tí n bá wo ọrùn àwọn Júù lóòótọ́ wọ́n máa ń gbé báàgì kan kọ́ àyà, inú báàgì yẹn owó tí wọ́n máa send lọ sí Israel bó jẹ́ $1 ni ó máa wà nínú ẹ̀. Now mọye gbogbo àwọn Yorùbá tó wà ní diaspora ni, tó bá jẹ́ pé 1 million ní gbogbo wa, tí gbogbo wa ta dẹ̀ ní báàgì yẹn ní ọrùn, tí wọ́n dẹ̀ ti mọ̀ pé owó yìí ilẹ̀ káàárọ̀ òjìrè ló ń lọ, inú organization yìí wọ́n máa fi ṣe nǹkan tó dáa, gbogbo nǹkan tó dáa fún wa, tó dẹ̀ máa account, tó máa audit account, tó bá jẹ́ pé $1 àbí £1 every month lóníkálùkù fẹ́ máa fi ránṣẹ́, ẹ tiẹ̀ jẹ́ ká sọ pé $1, ká ní 1 million Yorùbás in the diaspora, that is $1 million every month tí ò dẹ̀ nípa anybody lára, tó máa lọ sínú central account ilẹ̀ káàárọ̀ òjìrè, ṣùgbọ́n kò sí organization yẹn níbẹ̀. Àwọn nǹkan tí Ṣọlá Sàlàkọ́, Akínọlá George, Professor Banji Akíntóyè, nǹkan tí wọ́n rí nìyẹn tó fi jẹ́ pé wọ́n wá eyín mọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tó wá jẹ́ pé iṣẹ́ tó yẹ káwọn máa ṣe nílé kó fi create awareness, kó fi educate àwọn èèyàn, kò ń ṣe pé dandan kó máa sọ pé wọ́n ń ṣe campaign. Ṣé rí gbogbo campaign ìranù tán sọ pé wọ́n ń pariwo kiri yẹn tán ń ṣe, they are all rubbish. Ṣé rí, as a media person, PR, public relations, èèyàn lè carry it out underground tó máa jẹ́ pé ìjọba gangan onímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tó wà ń bẹ̀ tó wà ní orílẹ̀-èdè káàárọ̀ òjíire, wọn ò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn àti ìdí tá fi fẹ́ gba Yorùbá nation. Gbogbo awareness tó yẹ kán lọ sínú ọjà kán lọ, kò nídìí kán máa pariwo, kò ní ọ̀ nídìí láti máa sọ pé o a fẹ́ rọ̀ ní campaign o àwọn àṣewọ́ ní ìdí ìwọ́de. Àìkàwé yín òun ló ń jẹ́ kí gbogbo yín kẹ́ máa ṣí ẹsẹ̀ gbé, ní ìdí ìwọ́de. Just common printing flyers. Àwọn èèyàn tó dẹ̀ máa distribute flyers yẹn wọ́n ní ìdàtí wọ Yorùbá nation vest or whatever, wọ́n ní ìdàtí wọ normal aṣọ wọn náà kàn máa wọ̀. Tó bá jẹ́ pé 500 or 1,500 flyers ní each and everybody, well printed, quality printing, kò ń ṣe shabby printing tí wọ́n ń print yẹn. Tó bá jẹ́ pé kàn print quality, kàn gbé lọ́lé, ara ẹ̀ náà lára ẹ̀. Tracks yẹn kàn máa fún, kàn ṣe ní Yorùbá, kó beautiful, kàn ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ìdàtí jáde. By the time tí èèyàn kan bá múnú ọjà kan tó bá distribute gbogbo tracks yẹn in A5 format, full colour, táwọn èèyàn gangan bá gbé tracks yẹn tó bá gbé flyer yẹn báyìí, wọn ò ní fẹ́ gbé jùlẹ̀ torí quality àti information tó wà ń bẹ̀. Ẹ wá lọ print yẹ̀yẹ́ kínní ní Nàìjíríà, wọ́n á fi rún ẹ̀ pàgbẹ̀yìn ni.
owó yẹn ló fẹ̀ mọ́ Banji Akíntóyè, Ṣọlá Sàlàkọ́ àti Akínọlá George tó fi wá jẹ́ pé wọ́n gbé ogun dìde. Pàṣán tí Akínọlá George tó ti gbé sókè àjà tó ń jà báyìí tó fi na Professor Anthony Killan Pàṣán, tó fi nà ń Pàṣán, ó dẹ̀ ń jà tó ń dúró de Tìjé. So ìyẹn náà ni Akínọlá George tó wá fi wípù Tajudeen Rahim. Ìgbà tí Professor Banji Akíntóyè tó ní kò sí Yorùbá World Congress mọ́, èmi àti Tájù we were at loggerheads. Mo dẹ̀ sọ fún pé listen, kò sí nǹkan tó máa ṣe mọ́, just change the name. Tó bá mọ̀ pé ó ní dandan àwọn ti ṣiṣẹ́ lórí Yorùbá World Congress, òun ní kíníkan, all those arguments kò tiẹ̀ bẹ́ mi lára mu, kò bá mi lára mu. So after a while, kẹ́ máa wo nǹkan tí mo ṣe o, mo wá come up pẹ̀lú unique design yìí fún Tìjé. Mo come up ẹ̀wọ̀n náà pẹ̀lú unique design yìí. Méjì design yìí ni mo ṣe in the same format. Mo wá ní listen, change your own group to Yoruba World Congress Restoration. Tó bá mọ̀ pé Yoruba World Congress yẹn you can't do without it, change it to Yoruba World Congress Restoration. So mo dẹ̀ bá wọn package logo yẹn. Now ẹ wo logo yìí tí mo bá wọn ṣe yìí, láàrin no time o, pẹ̀lú logo tí wọ́n bá wọn ṣe excuse me, fún Yorùbá World Congress. Ẹ wo logo ẹgbẹ́ Tìjé ní UK, òun nìyẹn tèmi condemn o. Ìgbà tí bàbá ní kò sí Yorùbá World Congress mọ́, ẹ wo nǹkan tí mo ṣe, tí mo bá Tìjé create nígbà náà, quick. And èmi dẹ̀ wá jẹ́ èèyàn kan, mo ní well, èmi ti wo because number one, tí a bá ń sọ̀rọ̀ nípa corporate branding, mo ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá, tó ń ṣe gbogbo ẹ̀pá fẹ́ gba Yorùbá nation, mo ní kò tí ì sí èèyàn kankan tó kọ́mọ̀ pẹ̀lú brand Yorùbá nation. Ẹni tó bá dẹ̀ máa kọ́mọ̀ pẹ̀lú brand Yorùbá nation, gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n máa láti put gbogbo ẹ̀ into account. Wọ́n máa láti put religion mẹ́tẹ̀ẹ̀ta tá mọ̀ into account. Wọ́n máa láti put Islam into account. Wọ́n máa láti put Christianity into account. Wọ́n dẹ̀ máa láti put ìṣẹ̀ṣe into account. Logo wo lẹ máa lè ṣe tó máa jẹ́ pé kò ní cause katakata láàrin Mùsùlùmí, Christianity àti oníṣẹ̀ṣe. Mo ní àwọn Mùsùlùmí àti Christianity wọn ò ní gba anything corporate branding tẹ́ bá ṣe tí orí olókun bá wà ńbẹ̀. Wọn ò ní gbà. Ẹ wá nǹkan mi. Now tẹ́ bá wá wo eléyìí tí mo bá create, mo ṣe méjì ẹ̀. Ìkan ní orí olókun, torí olókun àwọn èèyàn kan believe pé kíní, but for me then mo tún wá ṣe the second one tí ò sí orí olókun níbẹ̀, which is this one. Now ẹ sọ fún mi, Mùsùlùmí wo àti Christianity wo àti oníṣẹ̀ṣe wo ni ò ní láìkélé? Simple. Yoruba World Congress. Gbogbo
àgbájọpọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, orí adé ó bá wọn Kìrìsìtẹ́nì lọ, ó bá wọn Mùsùlùmí lọ, ó bá wọn oníṣẹ̀ṣe lọ, mẹ́tẹ̀ẹ̀ta lórí adé bá lọ. Ok, mẹ́tẹ̀ẹ̀ta. So ìrìn àjò yìí ó ti fọ́ká sí wẹ́wẹ́, ó ti ń fẹ́ máa gbé ẹnu lọ sí wákàtí méjì. mi ì fẹ́ lò kọjá wákàtí méjì lórí ètò ti ọjọ́ òní. Now ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa bẹ̀rẹ̀ láti ìgbà tí Professor Banji Akintoye tọ̀tọ̀ ní kò sí Yorùbá World Congress mọ́. Kí ni ìgbésẹ̀ tí Engineer Tajudeen Rahim, kí ni nǹkan tó ṣe? Àwọn wo ni Engineer Tajudeen Rahim ló tún bá lò pọ̀ tó lérò pé èèyàn gidi ni wọ́n? Meanwhile gbogbo ìgbà yẹn, torí pé èmi jẹ́ olóòótọ́, wọ́n ti pa èmi tì o, wọ́n ti pa mí tì, because tèmi bá wọn sọ̀rọ̀, èmi máa ń bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ ni, so ẹ̀rù máa ń bà wọ́n. Ṣùgbọ́n gbogbo nǹkan ṣẹ́rí tí ìgbà tó bá fẹ́ pè mí, èmi máa ń fi ẹ̀mí gbé nǹkan ni. Màá dẹ̀ sọ fún wọn pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ rèé. Tẹ́ bá lérò pé bóyá mo mọ gbogbo nǹkan tó mi rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo ní gbogbo ẹ̀ ni mo rí. Bẹ́ẹ̀ tí ẹ sọ fún mi, èmi ń rí. Ọ̀rọ̀ àṣírí sì pọ̀ sí. Ní aago 6 ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, ẹ tún jẹ́ ká pàdé. Àwọn ọ̀rọ̀ àṣírí míì wà tí mo sì máa tú fún yín tó jẹ́ pé ẹnu á ya gbogbo yín. Ẹran orí ìrẹsì ni mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú yín lénìí o. Ọjọ́ Sunday ẹ gbọ̀n wín. Fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ wo show náà papọ̀ later on, ẹ jẹ́ ká gbé show náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé wá sí òpin. Kí a tó ṣe yẹn, ẹ jẹ́ kí n wò bóyá mo lè sáré dé ìlú Àbàmì ní Àkúrẹ́. This is NuMediaTV in London, live stream with confidence. Àkúrẹ́ Olóyèmẹkùn Anthem. Ibi tí fẹ́ jù
Yes, Àkúrẹ́ ò ní bàjẹ́. Yes, èmi náà ni. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ fi ogun ẹnu pani, ọmọ igi mẹ́ta òkè ẹ̀dá, ọmọ akúkú jàkóràn tán. Bẹ́ẹ̀ ni, èmi náà ni. Now, ibikíbi tẹ́ bá gbé tí ń wo amóhùnmáwòrán yìí, ẹ má gbàgbé, ẹ bá wa nífẹ̀ẹ́, ẹ bá wa like, ẹ bá wa subscribe, kẹ̀dẹ̀ share ètò náà. Yoruba Nation Agitation, the fraud, lies and deception. Apá kejì ẹ̀ ó ń bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ojú amóhùnmáwòrán tí ẹgbẹ́ tí ń wò wá káàkiri gbogbo àgbáyé. Èmi náà ni ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín. Mo tún ti fẹ́ gbé ètò náà wá sí òpin ní títọ́jọ́ títòní. Mo kí gbogbo yín ní wá dédé aago tá wà báyìí ní UK 1944 ní aago náà wí to 8. So adẹ̀ ti wà lójú ọpọ́n láti bí wákàtí kan àti 57 minutes ní wákàtí. Ẹ bá wa share ẹ̀. Àwọn èèyàn kan wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ káwọn ẹlòmíì kan jàǹfààní ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n jẹ àǹfààní ẹ̀. Mo kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Láyọ̀ àti àlàáfíà la máa pàdé ní ọjọ́ ìsinmi Sunday tó ń bọ̀ ní ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Ẹ ṣeun gidi gan ni. Ẹ jẹ́ ká gbé ètò náà, ẹ jẹ́ ká gbé wá sí òpin. Until next time, I thank each and every one of you for tuning in to watch the stream. I wish you all the best. I wish you love. I wish you the very best of everything in this new week that we are going into. Until next time, take good care of yourselves, and we shall meet. Definitely we shall meet. Take good care of yourselves. Good night.